Never the weather, no sabe quick we are media today. That's why my blue. When I say quick we did. Di ọmọ de wa gomi tan gbe o mi na keke mana do de no me gbade gbon nu mi bo me ma tun gbade me ale o gbon mi dere me o e na yon gbade o me no ma ne mi no yin yo ne e ka no me gbade gbon bo e no yon gbade ju ame aka bi no me gbade a aka le no me gbade aka de ede ajo ha gbade sin aka a fe sin aka ba de aka de fu da we no me gbade aho kan bo mi me na we na wu kura so na bia wa je mu afa kan ya fura we do me na o era mo to bo bi da do wa gbo mi do di ami no do na mo ame mo fi wa me bi do bo ne no me gbade gbon bobo no ablo account ablo ne no blo account gbon ablo account ana kan na jife ya do mo no mi blo atope ya ana baba sia baba sia de ho blame mo ni ga ya ta sa ni so eni mi ko mo ba kan ya wa bi ne bo yo nto kan lo kan ji ba am ko de bo na un ne am ko de me wa mo ati ni ba de account a de ko ta kan be na iji ni na lo to ni am mo so ba kan ma se po agbade o mélòó tó mú account ya ko ya kan lo na kuso na te ro to o na ha so kan ji so da kan me gbade wa do na kan no le ba ta ni ya kan bi na sa ni ya ya da mo yi sa na kan na ha so kan ni na to gbade ni na mo so bi ko ora nga de ko bi ti sele amo ina jodo wa bo ne no wa gbon mo no tun lo gbade obi gbade o lo yi mi onu ti yan pa sa to no di o ku le Benin bi di da kwa so and ni go benin bi flelelele yo e bi le di ya ti go be an fi okwa egbe we ni na fi yo lo go na fi yo ne o so na de ama ti do ni fi yo e fi yo o ti pa se go di yo na ti yo me yan bo gbade le bi we no me gbade le bi je no me ati wewe ati fo bo bi je no me da ti na le bo bo gbade mi me o de mi yo me o e no pe ya we no ile bia ajodi gan ho de no pe de kan aso de biso to plate la oda yo mi no ha we ni go so no ha to plate that yo me aka finish e blow wa ele su de maka ko to me da gbade la ni de me ame e gbo me je ele su ka ko to me won je de no to we ni ko to da ko ko ni to bi do mu bo lo se da ti yo me ati yo atu to je nga de ba sa ho bo ati no ai ke da kale do wa li ho to le gbo ko ni ko to le ni aka ya ha do wa lo aka kale to wọ́n yìí àti wáá fi ọ̀bùn tó tẹ́tẹ́ mìíràn hàn wọ́n dé mẹ́ẹ̀ẹ́dọ́dọ́ wọn èsì ìnàtọ́dún ọ̀bìnrin sùn kọ́ ní wọ̀nyí kẹ́lẹ́ dẹ́ lè náà kú lè náà gọ̀ máa kú lè náà tí bọ̀dọ̀ mẹ́rin kan wáyé náà fọ́ kàjú gba abúlé wa àmọ́ èdè mọ̀ ẹ̀ka ó kú wẹ̀ ká bá dé mi fọ́ sí ìdásí ẹ̀ náà ń gọ́ èdèdè kọ́ ọmọ yọ ẹ̀wọ̀ ẹ̀ náà sàbò. bọ̀ tán de tẹ́ mẹ́ rẹ́ nọ mẹ́ gbadé. ẹ wò tán ẹ lọ́lẹ́ mẹ́jọ. tán de tẹ́ tán ẹ lọ́lẹ́ mẹ́. ẹ lọ́lẹ́ mẹ́ ẹnu èdùkọ́ tìgbé nù ẹ̀. ìkànnì náà tó gbadé ẹyọ nìyẹn tán tó gbadé ọ ní eblo tú àmọ́ à káàtì wà mọ́ mi ẹ̀ jẹ́ tó pọ̀ jù mọ́ jẹ̀ mi nìyẹn. ẹ̀ẹ́dẹ́gbẹ́ kékeré àbọ̀ kò yẹ sí sáwọn lọ wa.